The time is 6 o'clock from Melody 107.7 FM. Here is the news and report read by Hameedah Aregbe. First, the headlines. President Tinubu celebrates Governor Sanwo-Olu on his 59th birthday. In Lagos State, Governor Sanwo-Olu dissatisfied with Lagos Water Corporation's performance. In business news tonight, Nigerian Exchange Limited slams 76.8 million naira fine on 9 firms. And in sport, England seek to secure top spots against resilient Slovenia. Now the news in detail. President Bola Tinubu has celebrated the Lagos State Governor, Mr. Babajide Sanwo-Olu, on his 59th birthday anniversary. In a statement issued today by the Special Advisor on Media and Publicity to the President, Mr. Ajuru Ngelale, President Tinubu wished Governor Sanwo-Olu many more years of good health, wisdom, and energy in his service to Lagos State and the nation. Before entering public service, Governor Sanwo-Olu had a distinguished career in the private sector, rising through the leadership ranks. He was first elected as governor in 2019 and re-elected in 2023 for a second term. President Bola Ahmed Tinubu has said he needs more time to consult widely on the appropriate amounts to be paid as new minimum wage for workers in the public sector. The president gave the explanation at the Federal Executive Council meeting today, when the matter was put forward for deliberations. Minister of Information and National Orientation, Mr. Muhammad Idris, revealed this while briefing State House correspondents in Abuja. He said the memo was stepped down because the federal government thought it was wise to consult with other stakeholders, especially as the new wage proposal affects the local government areas, states, and the federal government. The Minister of Information and National Orientation, Mr. Muhammad Idris, has praised the media for its pivotal role in countering terrorism. He also cautioned that misinformation and fake news can be as damaging as terrorist acts. Speaking at the opening of a 2-day training workshop for defense correspondents and reporters on effective reporting towards strengthening alternatives to terrorist ideologies, held at the Office of the National Security Advisor today, Mr. Idris highlighted the crucial influence of the media in shaping public perception and promoting peace. The minister stated that the media holds immense power to influence minds, shape narratives, and promote peace. He emphasized the significant impact the media coverage has on public understanding of terrorism and national security issues, commending the National Counter-Terrorism Center and the Office of the National Security Advisor for their strategic engagement with the media. The House of Representatives has confirmed the death of an official of the Nigerian Customs Service, NCS, during an engagement held at the instance of an undisclosed standing committee. Chairman of the House Committee on Media and Public Affairs, Honorable Ekunrere, conveyed the details of the death via a statement made available to parliamentary correspondents today. He stated that the House of Representatives stand ready to support efforts to understand the circumstances surrounding the incident and is cooperating fully with all relevant authorities to ensure all necessary protocols are followed.
The management of the Nigerian Education Loan Fund, NEL Fund, has announced a 14-day postponement of the application process for student loan for state institutions due to low data submissions. The fund said the decision was necessitated by the failure of several state-owned institutions to upload the required student data and fee information to the NEL Fund Student Verification System. The management said till date only a limited number of state-owned institutions have successfully completed the data submission process, saying this includes 20 state universities out of 48, 12 state colleges out of 54, and 2 state polytechnics out of 49. The fund said the extension will provide additional time for state institutions to comply with the data submission requirements and ensure their students can benefit from the federal government student loan scheme. It's news and reports on Melody 107.7 FM still ahead. In Lagos State, Governor Sanwo-Olu dissatisfied with Lagos Water Corporation's performance. In business news tonight, Nigerian Exchange Limited slams 76.8 million naira fine on 9 firms. And in sports, STEMA urges Orlando Pirates to sign Nwabali. We take a break now. When we come back, we'll bring you more stories. Please stay with us. In Lagos State, Governor Babajide Sanwo-Olu of Lagos State has solicited partnership from stakeholders in the public and private sectors in tackling water resource management challenges. He made the appeal today at the 5th Lagos International Water Conference in Lagos, with the theme, Financing Water and Sanitation for a Greater Lagos. The governor expressed dissatisfaction that the Lagos State Water Corporation had not been innovative enough to create water solutions to water resource management challenges in the state, despite international training of its staff. Governor Sanwo-Olu added that water remains important to the government and people of Lagos State. On his part, the Minister of Water Resources and Sanitation, Professor Joseph Yusef, also called for more public-private partnership in order to find permanent solutions to water resources management problem. Away from Lagos State, Governor Seyi Makinde of Oyo State has announced the reshuffling of his cabinet members. He made this declaration via a statement issued today through his special advisor on media, Mr. Suleiman Olariwaju. The governor in the statement said the Commissioner for Trade, Industry, Investment and Cooperatives, Mr. Ademola Ojo, has been moved to the Ministry of Local Government and Chieftaincy Matters. According to the statement, Mr. Segun Olaiwola, who until the reshuffling was manning the Ministry of Local Government and Chieftaincy Matters, had been moved to the Ministry of Establishment and Training. The Commissioner for Establishment and Training, Mr. Adeniyi Adebisi, has now been moved to head the Ministry of Trade, Industry, Investment and Cooperatives. Governor Makinde in the statement noted that the reshuffling is with immediate effect. In business news tonight, the Nigerian Exchange Limited (NGX) has imposed a 76.8 million naira fine on 9 quoted companies for failure to file their audited financial statements after the regulatory due date.
Reports indicated that the companies were sanctioned for their inability to meet the regulatory requirements for the year-end 2022 and 2023 financials. This is a requirement of the Compliance Report, a transparency initiative of the Nigerian Exchange Regulatory Limited, designed to maintain market integrity and protect investors by providing compliance-related information on all listed companies. Companies that are listed on the Nigerian Exchange Limited are required to adhere to high standard disclosure, which are prescribed in the Rulebook of the Nigerian Exchange Limited 2015 and other rules of the Nigerian Exchange Limited from time to time. Finally, sports. England will face Slovenia in a crucial Group C clash in Cologne, Germany. Later tonight, with both teams eyeing progression to the Euro 2024 knockout stages, Gareth Southgate's England, despite unconvincing performances in their first two matches, lead the group with 4 points, and a win in tonight's match would secure the place as group winners, but will face a stubborn Slovenia side unbeaten in their last 8 matches. For England, all eyes will be on Captain Harry Kane and youngster Jude Bellingham to spark their attack, while Slovenia will rely on goalkeeper Jan Oblak to keep England at bay, just as forward Benjamin Sesko would pose a threat on the counter. The England versus Slovenia match kicks off at 8 p.m. Nigerian time. Just before we go, a recap of the headlines. President Tinubu celebrates Governor Sanwo-Olu on his 59th birthday. In Lagos State, Governor Sanwo-Olu dissatisfied with Lagos Water Corporation's performance. In business news tonight, Nigerian Exchange Limited slams 76.8 million naira fine on 9 firms. And in sports, England seek to secure top spot against resilient Slovenia. We have now come to the end of the news and report on Melody 107.7 FM. The rainy season is taking its full effect, and the nation is experiencing cholera outbreak. Let us take note of what we eat and ensure a clean environment to stay healthy and alive. Connect with us on all social media platforms at Melody FM 107.7. The news editor is Roland Imoyera. I am Hameedah Aregbe. Good evening and thank you for listening. Melody 107.7 FM. Mayu Bell. Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn wa àsìkò iṣẹ́ òní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lámúdé láti ìkànnì Melody 107.7 FM. Omotayo Omotade Adegbaye lóníròyìn yín. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún, Ààrẹ Bọ́lá Tinubu dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú gómìnà Sanwó-Olú lórí ọjọ́ ìbí rẹ̀ tó fi pé ẹni ọdún 69 lókè èèpẹ̀. Gómìnà Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó sì fojú láì fi wo àìdánmọ́ràn ìṣọwọ́ṣiṣẹ́ àjọ eléyìí tó mójútó ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Èkó. Lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú okòwò àtọrọ̀-ajé wa fún tòní, àjọ tó wà fún pípààrọ̀ owó ilẹ̀ yìí pẹ̀lú owó tilẹ̀ òkèèrè ti bú owó ìtanràn tó tó mílíọ̀nù 16 ó lé belenja náírà fún àwọn iléeṣẹ́ 9 ọ̀tọ̀ọ̀tọ̀ fún títàpá sí àṣẹ ẹ̀ka ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù England yóò kojú àwọn akẹgbẹ́ wọn ikọ̀ Slovenia láago 8 àṣálẹ́ òní. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu ti dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ẹni tó ṣe ọjọ́ ìbí ọdún 69 lókè èèpẹ̀.
nínú àtijáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì fààrẹ lórí ètò ìròyìn ajoringe lálẹ́ tó fi síta ní ààrẹ Bọ́lá Tinubu ti kí Sanwó-Olú kú iṣẹ́ takuntakun tó sì gbà á ládùúrà wípé kí Ọlọ́run túbọ̀ fún ní ìlera tó péye tó fi gbọ́n ọgbọ́n ìmọ̀ àti òye àti okun láti tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ Èkó. Tẹ̀bá gbàgbé gómìnà ọ̀hún ló ti wà ní ẹ̀ka iléeṣẹ́ aládàáni kó tó di wípé ó bọ́ sí ẹ̀ka òṣèlú tí wọ́n sì yàn án sípò gẹ́gẹ́ bí gómìnà fún sáà àkọ́kọ́ ní ọdún 2019 ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n yàn án sípò fún sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023. Wáyé o, ààrẹ ilẹ̀ Bọ́lá Tinubu ti ní òun sì nílò àkókò díẹ̀ láti jókòó jíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ gbèrò kó tó di wípé wọ́n ó fi iye owó tí ìjọba àpapọ̀ mọ̀ san gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ṣọwọ́ sí ilé aṣòfin àgbà lèyí. Ààrẹ ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ tó wáyé lónìí nígbà tí ọ̀rọ̀ náà tún di eléyìí tí wọ́n ń gbé yẹ̀wò. Mínísítà tó wà fún ètò ìròyìn àti ọ̀rọ̀ tó yẹ kó táwọn aráàlú létí Mohammed Idris ló wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún nílùú Àbújá tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ sì nílò láti jókòó jíròrò lórí àwọn tí ọ̀rọ̀ owó ọ̀hún gbèrò kí wọ́n sì lè mọ owó gan ní pàtó tí ìjọba àpapọ̀ ní agbára láti san gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ tó rí wípé ọ̀rọ̀ ọ̀hún kan àwọn ìjọba ìpínlẹ̀, àwọn ìjọba ìbílẹ̀ tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Túnwẹ̀ mínísítà tó wà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Mohammed Idris ló ti lu àwọn oníròyìn lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń kó nídìí gbígbógun ti àwọn agbésùnmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ìdí mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì kan eléyìí tí ẹgbẹ́ àwọn oníròyìn tí wọ́n ń kọ ìròyìn lẹ́ka ètò ààbò sílẹ̀ tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Níbẹ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé ipa takuntakun tí àwọn oníròyìn ń kó láti mú kí àlàáfíà ìjọba láwùjọ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Bákan náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn oníròyìn ní agbára láti yí ọkàn àwọn èèyàn padà. Bákan náà sì ni wọ́n ní agbára láti ṣe àgbélárugẹ ìṣọ̀kan àti àlàáfíà tó sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe lẹ́ka ètò ààbò àti gbígbógun ti ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí náà ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ yìí kan ó kú lásìkò tí wọ́n ń jíròrò ní ibi ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀kótó ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí. Alága tí ó mójútó ètò ìròyìn ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Honorable Akinrotimi ló sọ̀rọ̀ ìdí mímọ̀ fún àwọn oníròyìn. Ó jẹ́ kó di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí sì ń gbà lérò láti mọ ohun tó ṣokùn fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ní pàtó tí wọ́n sì mọ bùn àwọn oníròyìn gbọ́ ọgbà bí wọ́n bá ti ṣe àkọọ́lẹ̀ ń tó ṣẹlẹ̀ gan ní pàtó ṣe òṣìṣẹ́ iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ yìí ọ̀hún eléyìí tí wọ́n lọ ṣubú lulẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí. Ìgbìmọ̀ aláṣẹ àjọ tí ó mójútó ètò ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ tó ṣe àgbéǹde rẹ̀ nílẹ̀ yìí ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti ṣe àfikún ọjọ́ 14 fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n nífẹ̀ẹ́ láti gba owó ẹ̀yáwó ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ aládàáni láwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ jákèjádò ilẹ̀ yìí. Àjọ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn sì nílò láti ṣe àkójọpọ̀ orúkọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wá láti àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti àwọn ìjọba ìpínlẹ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúngbéyẹ̀wò ọ̀rọ̀ owó wọn tí wọ́n sì wá fi àǹfààní àti fún wọn ní owó náà síta láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún àjọ NEFON bí wọ́n ti wí ìjọ kò di mímọ̀ pé títí di àkókò yìí àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti àwọn ìjọba ìpínlẹ̀ tó tó 20 níye nínú 52 péré nìkan ni wọ́n ti fi orúkọ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn àkọọ́lẹ̀ wọn ṣọwọ́ nígbà tí àwọn ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà 12 nínú àpapọ̀ àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n tó 54 ni wọ́n ti fi àkọọ́lẹ̀ orúkọ àwọn akẹ́kọ̀ọ́ wọn síta. Bákan náà ló jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ gbogbo ìṣe 2 péré nínú àpapọ̀ àwọn ilé ẹ̀kọ́ tí ó jẹ́ gbogbo ìṣe láwọn ìpínlẹ̀ tí wọ́n tó 69 ni wọ́n ti forúkọ ṣọwọ́ sí ọ̀dọ̀ àjọ ọ̀hún tó wájú di mímọ̀ pé àkókò
tí àwọn tún fi kún yìí yóò fún wọn láǹfààní láti ṣe àkójọpọ̀ gbogbo orúkọ àwọn akẹ́kọ̀ọ́ wọn àti gbogbo àwọn àkọọ́lẹ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n nílò kó tó di wípé àwọn akẹ́kọ̀ọ́ láti àwọn ìjọba ìpínlẹ̀ ó tó láǹfààní láti mọ̀ jẹ ìgbádùn ètò ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́ tí ìjọba tó ṣe àgbéǹde rẹ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń gbọ́ láti ìkànnì Melody 107.7 FM à ń padà bọ̀ láìpẹ́. akínyìn ẹ káàbọ̀ padà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa ó ń tẹ̀ síwájú. Ní ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ti pè fún àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn ẹ̀ka aládàáni àti ti ìjọba lórí ọ̀rọ̀ ṣíṣe àgbélárugẹ ìpèsè omi tó mọ́ gaara ní ìpínlẹ̀ Èkó. Ó sọ̀rọ̀ ohun di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi àti pípèsè àyíká tó dúró re fún àti pèsè omi tó mọ́ gaara ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni gómìnà ọ̀hún ti bẹnu àtẹ́ lu ìṣọwọ́ ṣiṣẹ́ àjọ tó mójútó ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú àlàyé wípé wọn ò ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bó ti yẹ, bó ti jẹ́ pé ìjọba ń gbìyànjú láti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ yìí àti láti ràn wọ́n lọ́wọ́ nídìí iṣẹ́ ìríjú wọn. Gómìnà Sanwó-Olú jẹ́ ó di mímọ̀ wípé ìpèsè omi ṣe pàtàkì sí àwọn èèyàn ìpínlẹ̀ Èkó àti ìjọba ìpínlẹ̀ Èkó gan-an ní pàtó. Tó wá jẹ́ ó di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ jígìrì sí ojúṣe wọn kí wọ́n sì ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bó ti yẹ nípa ṣíṣe àgbélárugẹ àwọn ọ̀nà àti pèsè omi tó mọ́ gaara ní ìpínlẹ̀ Èkó. Ká kúrò ní ìpínlẹ̀ Èkó bọ́dì sí ìpínlẹ̀ míì. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde wípé ìṣípòrọ̀pọ̀ ti wáyé láàrin àwọn ọmọ ìgbìmọ̀ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Ó sọ̀rọ̀ ọ̀hún nínú àtijáde tí olùdámọ̀ràn pàtàkì rẹ̀ fẹ́tò ìròyìn Sulaimon Ọlárẹ̀wájú tó fi síta. Inú àtijáde ọ̀hún ló ti jẹ́ kó di mímọ̀ pé ní báyìí ẹni tó wà nípò gẹ́gẹ́ bí kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ káràkátà àti iléeṣẹ́ tó fún mọ́ àwọn iléeṣẹ́ alájẹsẹ́kù ọ̀gbẹ́ni Adémọ́lá Òjó, wọn ni wọ́n ti gbé kúrò lọ́fíìsì rẹ̀ tí yóò sì wà ní ìgbọ̀nù iléeṣẹ́ tó wà fúnra àwọn ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ. Bákan náà nínú àtijáde ilé tí Ṣẹ́gun Ọláyíwọlá tó fi síta, ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọláyíwọlá ni ó jẹ́ pé wọ́n ti gbé òun náà kúrò ní ipò tó wà ní iléeṣẹ́ tó wà fúnra àwọn ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ tí wọ́n sì gbé lọ sí iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ìdáṣẹ́sílẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́. Bákan náà sì ni kọmíṣánná tó wà fọ́rọ̀ ìdáṣẹ́sílẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ ti ẹ̀yìn Adéníyì Adébísí wọ́n ti gbé òun lọ sí iléeṣẹ́ tí ó wà fún ọ̀rọ̀ okòwò àti káràkátà tó fún mọ́ àwọn iléeṣẹ́ alájẹsẹ́kù. Gómìnà Sanwó-Olú wá jẹ́ kó di mímọ̀ pé ìyànsípò àwọn èèyàn wọn àti ìṣípòrọ̀pọ̀ wọn ó ti gbéra sọ lẹ́yọ̀ òsọ̀ka. Lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú okòwò àtọrọ̀ ajé wa fún tòní. Àjọ tí ó mójútó pípààrọ̀ owó orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú owó ilẹ̀ òkèrè ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti bu owó ìtanràn tó tó mílíọ̀nù 16 ó lé belenja náírà 76.8 mílíọ̀nù náírà fún àwọn ilé-iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ 9 kan tó jẹ́ pé wọ́n kọ̀ láti ṣe àkọọ́lẹ̀ ìwé owó wọn àti ètò ìṣúná wọn láàrin gbèdéke ọjọ́ tí àjọ ń fún wọn. Àkọọ́lẹ̀ fojú hàn dé wípé àwọn ilé-iṣẹ́ ọ̀hún ló jẹ́ pé ní ìparí ọdún tó yẹ kí wọ́n yẹ̀wé owó wọn wò kí wọ́n sì fi àkọọ́lẹ̀ ọ̀hún ṣọwọ́ sí àjọ náà láàrin ọdún 2022 sí ọdún 2023 wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Bákan náà sì ni àjọ ọ̀hún wá jẹ́ kó di mímọ̀ wípé níbàámu àti jẹ́ kí àkóyawó kó wà ló fà á tí wọ́n fi ṣe àgbéǹde àwọn tí wọ́n yẹ ìwé owó wò tí wọ́n sì rí wípé àwọn iléeṣẹ́ 9 yìí wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin eléyìí tó mú kí wọ́n bu owó náà fún wọn tí wọ́n sì ní owó ọ̀hún wọ́n gbọ́dọ̀ san lẹ́yìn òsọ̀kà torí pé eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ mọ tẹ̀lé àṣẹ yíyẹ ìwé owó wọn wò àti ìwé ètò ìṣúná wọn wò lóòrèkóòrè àti láàrin gbèdéke ìgbà tí àjọ ń bá filẹ̀ fún àwọn iléeṣẹ́ láti ṣe bẹ́ẹ̀. Lórí ìròyìn eré ìdárayá wa fún tìrọ̀lẹ́ òní, ikọ̀ agbábọ́ọ̀lù England yóò mọ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Slovenia nínú ìfẹsẹ̀wọnsẹ̀ Group C ní Germany láṣàlẹ̀ òní. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yóò mú nǹkan lẹ̀ láàrin ara wọn nítorí wọ́n fojú sọ́nà láti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù nínú ìdíje àti ìfẹsẹ̀wọnsẹ̀ Euro 2024 eléyìí tí yóò gbéra sọ láìpẹ́ yìí. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù England ròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe dáadáa
nínú àwọn ìdíje méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ti ní ṣáájú àkókò yìí. Àmọ́ ṣá o, tí wọ́n bá sì fi ẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Slovenia bẹ́lẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣálẹ́ òní, yóò fún wọn láǹfààní láti lọ kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ Euro 2024. Bákan náà ni wọ́n wá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìdíje ọ̀hún yóò wáyé láàrin wọn ní aago 8 àṣálẹ́ òní. Ká tó mọ́ lọ, àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí. Àmúwá fún yín wípé ààrẹ Bọ́lá Tinubu dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ẹni tí ó ń ṣe ọjọ́ ìbí ọdún 69 lókè pẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Sanwó-Olú fojú láì fi wo àìdánmọ́ràn ìṣọwọ́ṣiṣẹ́ àjọ tó ń mójútó ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ yìí. Lórí ìròyìn okòwò àtọrọ̀ ajé wa fún tòní, àjọ tó wà fún pípààrọ̀ owó ilẹ̀ wa sí owó ilẹ̀ òkèrè ti bu owó ìtanràn tó tó mílíọ̀nù 76 ó lé bílíọ̀nù náírà fún àwọn iléeṣẹ́ 9 ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n tàpá sí àṣẹ ẹ̀ka ètò ìṣúná wọn. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù England yóò mọ̀ kojú àwọn akẹgbẹ́ wọn ìyún ikọ̀ Slovenia láago 8 àṣálẹ́ òní. Èyí ló pin ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa fún tìrọ̀lẹ́ òní ní ìkànnì Melody 107.7 FM. ẹ̀yin ìyẹn wa ẹ má jẹ́ á gbàgbé wípé àsìkò òjò la wà yìí o, àrùn onígbá méjì sì ń bẹ lóde. Ẹ jẹ́ kí a ṣe àkíyèsí àwọn nǹkan tá à ń jẹ, ká sì rí dájú wípé àyíká wa wà ní mímọ́ tónítóní, torí wípé ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ ti borí ooru. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìtàkùn ayélujára wa @Melody FM 1077. Roland Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn tẹ́ gbọ́ tán yìí. Omotayo Omotade Adegbaye ló kà sí ti ìgbọ̀nyìn. Tó bá da aago 9 àṣálẹ́ òní, ẹ tún darapọ̀ mọ́ wa ní yàrá ìròyìn wa lédè Yorùbá. Títí ìgbọ̀nyìn.